ẹ fohùn rere lọ̀ mí ẹ bá fohùn rere pè mí ẹ fẹ́nu ire wí tèmi ó yẹ mí o ipò iwájú yẹ mí ó sì wù ẹ̀dá mi èmi kan ní alákòóso ìwọ ń bọ̀. ẹ fohùn rere lọ̀ mí ẹ fohùn rere pè mí o ẹ fẹ́nu ire wí tèmi ó yẹ mí o ipò iwájú yẹ mí ó sì wù ẹ̀dá mi èmi kan ní alákòóso. Fẹ́ràn kó pé gbà nígbó kìnìún lọ́ba bí ẹja pé ẹgbẹ̀rún àrọ̀ gidigba lólórí ògòǹgò ní bàbá ẹyẹ ọ̀kìnlọ̀ lọ́jà ẹyẹ oníkálùkù ló nípò tiẹ̀ èmi kan ní alákòóso ẹ fi lọ̀ mí o. ẹ fohùn rere lọ̀ mí ẹ fohùn rere pè mí o ẹ fẹ́nu ire wí tèmi ó yẹ mí o ipò iwájú yẹ mí ó sì wù ẹ̀dá mi èmi kan ní alákòóso. ẹ̀yin olùdíje ẹ wá lọ rí gbáradì báyìí. ẹ bọ́ sí sojúlé ní wọ́ọ́rọ́wọ́ kí ṣàlàyé tẹ́ bá fẹ́ ṣe fún yín. ẹ wò yín náà wo alákòóso tó fẹ́ sọ̀kalẹ̀ lórí ipò ẹ wo bó ti ṣe. ó ṣe gudugudu méje fún wa òun yàyà mẹ́fà. ó gbìyànjú kábíyèsí. ẹ wo bíi tiẹ̀ ní ẹ ṣe o mo bẹ̀ yín lóko elédùà gbogbo ẹnikẹ́ni tó bá ti gbégbá orókè nínú yín ẹ dì mọ́ra yín kí ẹ sì kíra yín. bí purọ́purọ́ bá ń purọ́ ohun adùn bíi jógí o bí àrá òjò àròkúrò bá sán ohun àgbàlẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ bájẹ́ òyìnbó bá wá gbó ohun àgbálẹ̀ tantantan ẹlẹ́tàn náà ń perú wọn o kò sì ní wù mí kó jẹ́ kan lára àwọn tá à ń wí torí kò ní wù mí rárá kó wá mọ́ tàn mí bí so ti gbọ́. àṣà wà ìṣe ń bẹ nínú ìlú tiwa níhìn ó lè má jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn ń ṣe lọ́hùn àṣà tiwa níhìn ni wípé àwọn tí ó bá jẹ alákòóso wọn ó kọ́kọ́ díje wọn ó bá àwọn èèyàn sọ̀rọ̀ wọn ó díje wọn ó sì lọ sóyè ọba yìí sọ wá rí àwa nílẹ̀ yìí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ pàṣẹ kí àwọn tó fẹ́ díje ó bọ́ta kan máa báráàlú sọ̀rọ̀ ni ìyí tá a lọ ṣe lónìí nù kì í ṣe pa ti yànyàn torí náà nǹkan bá a ti ṣe ńlẹ̀ yìí nù ó lè má jẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ń ṣe lọ́dọ̀ yín lọ́hùn. èmi náà wá rántí kinní kan torí ọsọ níjẹ lò wọn ní gbogbo ìkòsífún tí ń bẹ nínú òròmọdé táwòdì òkè tiẹ̀ ò mọ̀ nípa bí wọ́n ṣe ń ṣe oyè alákòóso. bẹ́ẹ̀ ni bàbá. ọ̀kàrè ọ̀yìn tó wá jẹ́ kémi ò nífẹ̀ẹ́ rẹ̀ gan-an lọ sọ̀hún. mo fẹ́ràn rẹ púpọ̀ torí ipa ọmọ nu ó bá ṣe pẹ́ lòmíì ń ló yé bó ṣe yé ọ yìí gbogbo ayédire ni ó ti máa ti ń ṣẹlẹ̀ fọkàn rẹ̀ balẹ̀ ìwọ lọ́jà alákòóso kò yé ọ báyìí. ọ̀rẹ́ mi yóò dá fún un ìyẹn ti wà látayédáyé bẹ́nikẹ́ni bá fẹ́ dìde láàrin wọn tó fẹ́ jọ lórí ìlú àdéhùn tí ò ní lè múṣẹ ni ó máa fẹnu wí á lóun á ṣe tí òun á ṣe tọ̀hún ọ̀rẹ́ mi tó bá dé pọ̀ ọ̀hún tán àpò ara ẹ̀ ni ó máa jà fún kò ní rántí ta aráàlú kankan mọ́ kò ní rántí ẹbí bẹ́ẹ̀ ni ò ní rántí ara àwọn aráàlú tó gbé dépò ọ̀hún bẹ́ẹ̀ ni ò ní rántí àwọn kankan mọ́ ọ̀rẹ́ mi ìyẹn ti wà tipẹ́. ó yẹ mí o ipò iwájú yẹ mí ó sì wù ẹ̀dá mi èmi kan ní alákòóso. aya mi ò wọ́n mọ́ bínú lákùn mọ́ pọ́ tí mọ́ bínú ṣùgbọ́n mọ́ bínú pé mo pẹ́ ẹ̀yin bàbá wa alákòóso ni ò tètè jáde ó sì mọ̀ pé tí wọ́n bá jáde àwa náà ní láǹfààní àti jáde tó yọ dákun yọ lọ kúnlẹ̀ mi rẹ̀ mọ́ bínú sí mi gbọ́ ẹrù rèé.
kí ló dé? Kí ló dé tí mi ò ní bínú? Àlàmú, ẹ̀rù ẹ̀ sì ń bà mí o. O ò tí ì kúrò lórí oyè ní gbogbo ẹrù tó ń kó wá fún mi yìí tí ń kéré. Níjọ́ kìíní àná tí mò ń sọ pé gbogbo nǹkan tá à ń jẹ yìí ṣé àtún máa rírú ẹ̀ jẹ tó sì wí fún mi pé bẹ́ẹ̀ ni. Ṣé òun wà ní? Ìwọ bí dákun mo bí mo sọ wọn tó lè fi kó mọ́ bínú. Abáwá alákòóso wọ́n jẹ́ kó yé wa pé jẹ́ táwọn bá kó lórí oyè àwọn kó lórí àwọn tí wọ́n wà lórí oyè ni o yí pé táwọn bá kó lórí ẹni tẹ́nu àwọn ká àwọn ò fi sórí ipò tí wọ́n bá sì ti fi sórí ipò ìyí ń túmọ̀ sí pé bàbá wo kó lórí ipò nù àwọn alálàsì wà ń bẹ̀. Mo fẹ́ kó dá ẹ lójú pé àwọn tí ń wò mí pọ̀ o. Kò ní dábàá wọn tí ń wọ̀ dákun wo bí má wo ẹnìkan kan má wọ má wò wọn wo bí àwọn olórí ibú làwọn ọkùnrin tó wà ń ta igi pọ̀ nígbó kájẹ́ fi gi ọmọ gbẹ́gbẹ́dù o obìnrin pọ̀ lábàá wa lọ́hùn tí ìwò kankan nu wọn tí mo fi ń wá sọ́nà tùnùtùnù bí ọmọ bíbí ìṣe jìnnà sábà wa tó tí wálé nìkan wọ̀ dákun mo fi lédùn àbí ọmọ wò wọn o olórí ibú ni wọn dákun. Dákun kí ni mo tiẹ̀ gbọ́hùn náà o ní àwọn ọmọge pọ̀ lábàá yín bíi ti tèmi kọ́ ṣá. Mo wà bínú ṣùgbọ́n mo fún mo dán lójú pé ọ gbádùn mi tó èdè ni mo sọ fún ọ gbádùn mi tó gbádùn mi ìtẹ́ mi o. ẹ̀dá mi èmi kan ní alákòóso. Olórí bí mo ṣe rò níṣẹ́ yín ni mo tààrà ṣàṣà pé kí n wá jẹ yín ṣé kò wá sí. Mo dúpẹ́ Elédùà ó túbọ̀ mọ́ ṣe àpọ́nlé bẹ́ẹ̀ sì ni yìí ìyálóde ó túbọ̀ mọ́ ṣe gbàǹdù nínú Olúwa ẹ̀yìn bèbí ẹni ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ìní máa ń ṣe lákàlàkà ta lábẹ́ àmọ́ gẹ́gẹ́ bí ipò mi nínú ìlú yìí kì í ṣe gbogbo nǹkan ni mo lè mọ́ yọ sọ̀sọ̀sọ̀sọ̀ sí ìyálóde gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ yí pé àkókò tí wọ́n ń dupò alákòóso nínú ìlú ìlàwà yìí tí ìdílé mi sì jẹ́ ìdílé pàtàkì níbẹ̀ ìdílé wọn jìyà gbé àbúrò mi rèé Bọ́lá ti tó ó ní gbogbo ìdílé mi fà kalẹ̀ gẹ́gẹ́ bẹ́yìn náà ti mọ̀ ìdí inú tí mo fi ránṣẹ́ sí yín o yí pé kí n fa Bọ́lá ti tó báyìí kí n fà lé ìyálóde lọ́wọ́ pé gbogbo ibikíbi tó bá yẹ kí ìyálóde ó bá mú Bọ́lá ti tó dé ibi tó yẹ kí Bọ́lá ti tó fẹsẹ̀ tẹ̀ gbogbo ẹ̀ ní kí ìyálóde ó ṣe fún mi tí wọ́n sì mọ̀ pé ẹ̀sìn. ṣé torí ohun tẹ́ ẹ fi ránṣẹ́ pè mí nù ìyẹn kékeré nù níwájú Elédùà ọdún ni kì í ṣàìmọ̀ fọlọ́kọ tèmi ọmọ dáadáa ni. ó ní mo fi wá wò pé kí ni mo lè ṣe o séèyàn tó máa ń ní ẹni níbi ọ̀sán kó mọ̀ parí bì jẹ́ kí n mú Bọ́lá ti tó kí n fà lé ìyálóde lọ́wọ́ pé gbogbo ibikíbi tó bá yẹ kí ìyálóde ó bá mú Bọ́lá ti tó dé ibi tó yẹ kí Bọ́lá ti tó fẹsẹ̀ tẹ̀ gbogbo ẹ̀ ní kí ìyálóde ó ṣe fún mi tí wọ́n sì mọ̀ pé ẹ̀sìn jù bẹ́ẹ̀ lọ. ṣé nípa ti alákòóso ẹ̀yin ẹ fi yín ò lẹ̀ fún gbogbo ibi tó bá yẹ mú Bọ́lá ti tó dé ní ìmọ̀dé. ọ̀dà mo dúpẹ́ Elédùà ó sì bá ń dúpẹ́ kúnlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ìyálóde. bẹ́ẹ̀ àṣọ kò tó yún ojókòó fìdí rẹ̀ lílẹ̀ kò tó yún. ìyá wa mo dúpẹ́ bí gbogbo ẹ ṣe jẹ́ ní olórí ti ṣàlàyé fún yín inú mi ò bá wá dùn gidigidi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè tì mí lẹ́yìn tí mo fi dórí pò. a ní òjò kò dìde jókòó fìdí rẹ̀ lílẹ̀ olórí ẹ mọ̀ wípé orí wúwú ni ó jẹ́ fún mi bí ọmọ ẹ̀ bá wọlé torí pé kí ni òun lóbìnrin àkọ́kọ́ tí ó kọ́ gbégbá díje alákòóso nínú ìlú wa yìí inú mi ó dùn bóbìnrin bá wọlé gbogbo ibi tó bá yẹ mú Bọ́lá ti tó dé ní mùdé gbogbo rìn tó bá yẹ kí rìn ní rìn. àwa àdílé mọ́jìyà gbé tí ṣe lé bàbá tèmi a ní káwa náà ṣe ń tẹ́nìkan òṣèré ni ìdí tá a fi Bọ́lá ti tó lẹ́nu kí wàá ní jíjẹ kí ni mímu kí wọ́n bá ń ṣètò rẹ̀ kẹ́ ẹ tó mọ́ ọ lọ. ẹ wo ọkà ní jẹ lọ́wọ́ kọ́ ní ìránṣẹ́ yín tó dé. alákòóso lẹ̀ ń wò lọ́wọ́. ẹ̀yin ọ̀rẹ́ mi iye kan alábàáwọn ojú mẹ́ta lọ ìrèrè yánrìnbó àti ìjàpá fúnra rẹ̀ ẹ̀yin ọ̀rẹ́ mi mo fẹ́ kẹ́tì mi bí ìgbẹ́kẹ́ tí ń fọwọ́ ti lé tẹ́ ẹ tì mí lẹ́yìn bí ìgbà láàmú tí ń fọwọ́ tẹ̀ bá ògiri. ẹ mọ́ ṣòro mi ni mọ́ ọjọ́ lọ ẹ̀yìn wẹ̀yìn rẹ o. Bọ́lá ti tó fọkàn rẹ balẹ̀ à ń bẹ lẹ́yìn rẹ̀ bí ké kò sì símì kan tí ó mì ọ́ wo ó rí ìpohùn ọ́ débẹ̀ tó wá rí ìwúrí gan-an ni ó jẹ́ fáwọn obìnrin
ipe wọ lobìnrin àkọ́kọ́ tọkọ́kọ́ dé orí ipò alákòóso àbí bò ní. ó ti jẹ́ gan-an lórí o Bọ́látìdé ọ ṣàkíyèsí pé kò sí lórí ọ̀dọ̀ yàn yín kò lè sí ìjókòó orí ọ̀rọ̀ rẹ yìí gan-an lórí ọ̀dọ̀ bá jáde bọ́ ọ bá délé ìyálóde báyìí ọ lè bá ìyálóde nílé torí ìyálóde gan orí ọ̀rọ̀ yìí làwọn náà bá jáde sọ̀wárà àwọn ọ̀dọ́ fúnra wọn wọ́n bẹ́ ń gbàgede bíbá wọ́n retí èsì tá a mú wá láti bí táwa jábọ̀ fáwọn ni fọkàn rẹ balẹ̀ bọ́ ọ bá ti ń wẹ̀yìn báyìí àwa lọ́mọ rí mímí kò ní mí ọ àfikọ́ ọdún orí oyè o. lóòótọ́ inú mi ò dùn bí n bá lè dórí ipò yìí inú mi ò dùn ẹ̀yìn ọ̀rẹ́ mi. ọkọ rẹ balẹ̀. o ti dórí ipò àti mé ìjẹ́ná. inú mi ò dùn. kábíyèsí mo ti ń dúró olówó orí mi ọkọ mi bí ìyá kúkú lágbà ọmọ olùkóso ọmọ èrèjà ju wọn lọ àkúdàgbànú èmìrì ọjà kábíyèsí kò sí ní nítorí rẹ̀ kí n ní mẹ́sàn-án mẹ́wàá o bí kò sí nítorí Bọ́lá ti tó àbúrò mi mo fẹ́ kẹ́ ẹ ṣalátìlẹ́yìn lẹ́yìn èmi àti Bọ́lá ti tó àbúrò mi kó lè dórí ipò alákòóso olúwa ẹ̀ kábíyèsí. olóyè Kẹ́ńsọ́lá kábíyèsí. ọmọ bọ́ ṣiṣẹ́ olù lọ bọ́ ṣiṣẹ́ olù lọ àmọ́ ṣiṣẹ́ kọ́rọ̀ rẹ̀ ó dà mí mọ́ ọmọ owó jẹ́ mi ọmọ owó jẹ́ ìsinmi Kẹ́ńsọ́lá nípa olórí nípa oyè alákòóso yìí ṣé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo bí ó léèrè. ṣebí nípa àbúrò mi là ń sọ pé kó dépò alákòóso kí ló burú nu pé kẹ́yìn tẹ́ ẹjọ́ pọ̀ mí kẹsàn látìlẹ́yìn fẹ́mi àtàbúrò mi ẹ̀yìn sà lọ olùdarí gbogbo onú ìlú yìí. sọ ara rẹ mo ti wá bòdì àdálẹ́lẹ̀ mo mọ bí ewu darí sí mo ṣí kónkó lórí ilé mo mọ iye ká ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹyẹ náà mi wá bà lórí òrùlé ojú mi tó lé ojú mi tó ta Kẹ́ńsọ́lá mo fẹ́ kó o mẹ́nu kó o ń bẹ̀ látòlé lọ mo ní àṣà àti ṣe ń bẹ́ nù ìlú wa yìí n ò sì gbọ́dọ̀ pa àṣà àti ṣe babalá bàbá mi rẹ́ nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wá wò tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà ibi pẹlẹbẹ ní èlé rẹ̀ èyí tá a gẹ́ fi ń bọ́ ọmọ ẹ̀ ṣeré náà ní fi ìbù jẹ o. ó lè tó yẹn òní. ó lè jù bẹ́ẹ̀ lọ. kí ni tó burú nu kẹsàn látìlẹ́yìn lẹ́yìn àbúrò mi kó sì dórí ipò alákòóso olúwa kí ló lé ń bẹ̀. wò mí dáadáa o wò mí dáadáa èyí tá a gẹ́ fi ń bọ́ ọmọ ẹ̀ ṣeré ó ní fi ìbù jẹ o láyéláyé rẹ o tún bọ̀ dákọ̀ sọ́ra rẹ o. Goriola Goriola. Kẹ́ńsọ́lá èmi lọ pẹ̀lú ọkọ. ipò iwájú yẹmi ó ti wú ẹ̀dá mi èmi kan ní alákòóso. kábíyèsí o. pẹpẹ ló kú sàrọ ẹ dákun ẹ má bínú ẹ foríjì wá kábíyèsí lóòótọ́ kò yẹ kí n wà lórí ìjókòó yìí àmọ́ àbúrò mi Ògúnwálé òun ló sì rí àjò kékeré kan ilẹ̀ bí fi gbé mi dìde wípé kí n wá ṣe ojúṣe rẹ̀ nígbà kábíyèsí ẹ dákun ẹ foríjì wá kábíyèsí. kábíyèsí o kádé ó pẹ́ lórí kíròkèrò ó pẹ́ lọ́wọ́ orúkọ tèmi ní Bọ́látitó ìdílé májíyà mi. kábíyèsí o orúkọ mi ní Oyèbánjí ìdílé Oyèkànmí mo ti wá èmi lọmọ oyè tí wọ́n fà kalẹ̀. kábíyèsí. bàbá mi á máa kówé kan wọn á ní àní torí pé àpẹ ká sì wá padà lójú ọ̀nà. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni kábíyèsí bẹ́ẹ̀ni. kàtàkàkà kan ìyàwó bàbá sọ gbogbo ẹ̀yin olùdíje mo bẹ̀ yín mo fẹ́ lédùá bẹ̀ yín mo fẹ́ alálẹ̀ ìlú wa ìlú Ayédìrẹ mo fi bẹ̀ yín pẹ̀lú ẹ dákun bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ polongo a fẹ́ jàgídíjàgan a sì fẹ́ ìwà páàlẹ́ nílùú Ayédìrẹ ẹ̀sùn tẹ́ ẹ bá fẹ́ ṣe fáráàlú kínú wa ó dùn kó sì di múmú ṣẹ ẹ wá wò ó tàbá wá rí ìdílé kìdílé kan tó bá tàbásọ̀ fún ìlú wa yìí irú ìdílé bẹ́ẹ̀ kò tún díje dupò kankan ní ìlú wa yìí mọ́. ẹ̀dùnmọ́ ìkìlọ̀ lẹ́gbọ̀n èèyàn ọmọ òye. àṣìpá. àní bá lọ mọ́ kábíyèsí ẹ̀yin ọmọ òye ó lẹ ti gbọ́n o bóyá bọ́rọ̀ bàbá ò bá wá fẹ́ yé yín dáadáa
ntí kábíyèsí ń jẹ́ kó yé yín ni pé àṣà àti ìṣe wa nínú ìlú Ayédèrè kò fààyè gba jàgídíjàgan pẹ̀lú páńlé lásìkò tẹ́ ẹ bá ń ṣe ìpolongo. Bá a bá wá rí èyíkéyìí ọmọ oyè tó dánrú ẹ̀ wò aláwọ̀gilé yóò sì ṣàkóbá fún mọ̀lẹ́bí rẹ̀. bí wọ́n ṣe wí bẹ́ẹ̀ náà ni o torí wípé kí ni báyìí là á ṣe lè wà èèwọ̀ bòmíì ni. abẹ́ẹ̀ rí nǹkan abẹ́ẹ̀ máa rí nǹkan ayé ti dáadé ìgbà àkọ́kọ́ tó Lúkòsí ó sọ̀rọ̀ ńlá káyé tínú mi ó sì dùn sí ìgbà àkọ́kọ́ rẹ̀ èmi ni ṣé mo purọ́ mọ́ ọ ni. gbére ìyálóde. kábíyèsí o. ibi apọ̀ rẹ̀ ó ti lápẹ̀rẹ̀ báyìí ẹ̀yin olùdíje ẹ wá lọ́ọ́ rí gbáradì báyìí. ẹ bọ́ sí ojúlé ní wọ́ọ́rọ́wọ́ kí ṣàlàyé tẹ́ bá fẹ́ ṣe fún wọn. ẹ wọ yín náà wo alákòóso tó fẹ́ sọ̀kalẹ̀ lórí ipò ẹ wo bó ti ṣe ó ṣe gudugudu méje fún wa òun yàyà mẹ́fà. ó gbìyànjú kábíyèsí. ẹ wo bíi tiẹ̀ ní ẹ ṣe o mo bẹ̀ yín lóko elédùà gbogbo ẹnikẹ́ni tó bá ti gbégbá orókè nínú yín ẹ dì mọ́ra yín kí ẹ sì kíra yín fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ wá sí ìlú wa yìí ni àbí bẹ́ẹ̀ kọ́ ni ẹ̀yin lẹ́ẹ̀mọ́ pèsè ìlú kò sẹ́ni tí ó pèsè ìlú ẹ gbọ́dọ̀ ayé ọ̀rọ̀ mi ẹ ní mọ̀ṣù láíláí o àṣẹ ẹ ní mọ̀ọ́yá o àṣẹ bóyá ẹ ní bá àwọn ọ̀nà àṣẹ ipò iwájú yẹmi ó ti wú ẹ̀dá mi èmi kan ní alákòóso ìwọ ń bọ̀. alákòóso bàbá olóyè Àsìnpa. Ògúnbíyì alákòóso ìlú Ayédèrè èyí ṣe ọ sì wá sọ́ra rẹ dobìnrin nígbà tó o dáàfin kí ló wá dé tó o wá ń kà bòròbòrò níwájú kábíyèsí àti gbogbo olóyè tó wá ṣe pé gbogbo ohun àlùmọ́ọ́nì tèmi fọkàn tẹ̀ wípé yóò jẹ́ tiwa lọ wá ń kà nígbà tó o dáàfin kí ló dé. bàbá wa Àsìnpa. mo ń dáhùn. ìgbà tí ń gọ̀ bí ẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ kàtẹ́kẹ̀jì dúró ẹ wo ẹ má jẹ́ n parọ́ fún yín gbogbo tí mo kà kalẹ̀ láàfin kò tó ìdá mẹ́rin nínú ìdá mẹ́wàá tí ń bẹ ńlẹ̀ tèmi àti. ẹ yọ sí dáa fún ọ mo yọ yẹ ọ ọ̀kàrẹ̀ ẹ̀rù kọ́ bà mí mo wá wò títí mo fẹ́ lè jágbe mọ́ pé panu mọ́ bí ìbá ṣe pé mo ẹ̀rù kábíyèsí ni ló bà mí ló jẹ́ kí n dákẹ́ n ò mọ̀ pé yéwọ náà débẹ̀ àjọṣe wa ò sì ní bàjẹ́. ìkejì elédùà ò ní tẹ́ ọ ọba òkè ò sì ní tèmi náà ọ ní ṣubú dànù èṣù kò sì ní ráàrin èmi pẹ̀lú rẹ sọ́ọ́rí gbogbo ìgbà yòówù tó o bá kúrò lórí ipò tán ẹni tá a fi hàn ò mọ̀ ní rídìí wa bẹ́ẹ̀ ni ó rí kókó ohun tó jẹ́ kádùá mi ó pọ̀ tó yìí kò yí ọ ò ní wípé sọ ọmọ pé tásẹ́rẹ́ náà ló kù tó fi sọ̀kalẹ̀ lórí àpèrè mo wá ní kí n sọ fún ọ pé mo ti lọ́mọ oyè tí mo fẹ́ lò. ọmọ oyè. bẹ́ẹ̀ ni. ẹyin táwa lolúwa rẹ̀. Oyèbánjí lọ́mọ oyè tí mo fẹ́ lò. Oyèbánjí. bàbá wa Àsìnpa. mo ń jẹ́ o. ìyẹn rò pé látijọ́ tẹ́ ti mọ̀ mí ìyẹn rò pé mo yájú sí yín rí tàbí mo kọ̀rọ̀ sí yín lẹ́nu rí ẹ wò ẹ ní bínú wọn kò lè sí yín lẹ́nu wọn kọ sí yín lẹ́nu síbẹ̀ yìí náà mọ̀ wípé Ògúnwálé àbúrò mi ni ọmọ anulé kan náà lèmi àti ẹ̀ òun ni wọ́n sì fà kalẹ̀ wípé ìgbàkigbà tí n bá sọ̀kalẹ̀ lórí oyè yìí òun ni Ògún kí wọ́n á kọ̀ kí wọ́n ti lẹ́yìn ojú wo lẹ fẹ́ kí wọ́n máa fi wò mí inú ẹbí ẹ wò ẹ má jẹ́ àkáwọ́ àtẹ̀yìn o. Ògúnbíyì ṣé wo mọ̀ pé ó yẹ kárọ̀ ọ̀fà ọlọ́tì kọ̀ kí wọ́n tó ṣòwò jàkadì níjọ wọ́n bá ń fún jàkadì jọ lórí ogun ni ẹbí rẹ lọ sí mú ní pàtàkì tó báyìí ládùúrú ibi tó o ti dé yìí tẹ́lẹ́dùà àti gbé ọ dé lówó ní ọrọ̀ pẹ̀lú ohun àlùmọ́ọ́nì tí ò níye tó ìwọ ṣèbí
bó o ṣe ń bẹ nínú ọ̀dà àjẹmbíọ́lé rẹ̀ kan láàrin mọ̀lẹ́bí yín tí wọ́n ti fa Ògúnwálé sílẹ̀ yìí ọ̀pọ̀ àwọn tí wọ́n sojú wọn mú ìyá yín wọlé gẹ́gẹ́ bí ìyàwó wọ́n sì ń bẹ láyé o bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sọ wá ṣe bí gbogbo wọn náà nínú wọn dùn sí ọ nígbà tó ń bẹ lórí ipò alákòóso yìí tá a mọ̀ ráwọn tí ó máa rò wípé a Ògún bí ìyá ọmọ lágbájá bí bá ti lajúlẹ̀ tí wọ́n mú ìyá rẹ̀ wá pé ká mú ṣaya rẹ̀ ó wá dẹni tí ń pàṣẹ fún gbogbo mọ̀lẹ́bí ọ̀sẹ̀ bínú wọn ó sì máa dùn gbogbo wọn kínú wọn ó dùn sí ọ wá sọ fún mi ńgbà ọba wa t'Ògúnwálé lẹ́yìn t'Ògúnwálé bá dórí ipò yìí tó débẹ̀ tán gẹ́gẹ́ bí alákòóso gbogbo ń tèmi pẹ̀lú rẹ̀ jọ ń jẹ látìgbà tó ti wà ń bẹ̀ bó o làṣírí yóò ṣe ní hàn s'Ògúnwálé lọ́wọ́ bó bá sì ti wá hàn sọ́wọ́ tiẹ̀ ń ọ sì lérò wípé kò ní gbé láàrin mọ̀lẹ́bí yín pé tó ntẹ́gbọ́n mi ń jẹ́ ńgbà tí ń bẹ́ ń bẹ̀ tí ò jẹ́ ẹmọ rèé o. àgbà ò ní tán lórílẹ̀. àpẹẹrẹ ọ jèrè ọ̀fẹ́rẹ́ ìjẹ́kọ. ṣé ẹ mọ̀ pé ọmọdé lè ní èmi ò ronú lọ gbogbo bẹ́hùn. èèyàn abèdéyàn. èmi ò ronú lọ gbogbo bẹ́hùn. ọ̀dà tó bá ṣe pé bẹ́ẹ̀ ni ilé ìtẹ̀wé àṣẹ ti gùn ún. mọ́jà ṣe bá o torí n ò fẹ́ kọ́ ọ̀rọ̀ wípé bàbá fàgbà rẹ̀ mi jẹ ni mi fẹ́ pé kí wò ó relé mo fún ọ bí ìjọ mélòó kan kọ́ lè ronú sí ìta àjọsọ ẹ̀kọ́ tó di pọ́ wà fún un lésì. ronú sí bí ibo ẹ mọ̀ pé béèyàn bá pẹ́ lórí mi èsìkèsì á máa balẹ̀ nù. bẹ́ẹ̀ ni ẹnu àgbà lóbi sì ti gbó ilé ìtẹ̀wé àṣẹ ti gùn ún. àyọ̀dà fún mo jẹ́rìí rẹ̀. ẹ forí jì mí ẹ dákun ẹ ṣeun. àgbọ̀dà láyọ̀ lọ́ọ̀bàlẹ̀ o. àṣẹ o. àgbọ̀dà lẹ́ o. èmi fúnra mi ngbà ọmọ ọjọ́ mélòó ń gbogbo wọn bí ìbá ṣe pé bélédù àṣetò àyínnìke làwọn mọ àtàyínìpadà rẹ̀ ọwọ́ tèmi àṣepa tó ń bẹ náà rè kọtán mọ̀ tó ń mú. ọ̀rọ̀ onílé o ibi tó bá sì ti bá ní láti sọ. bẹ́ẹ̀ni. etí mi kún gbòòrò. tí ẹ kún. bí n bá lọ tí n bá ń bọ̀ ọ̀rọ̀ rẹ náà ń sọ ìyẹn wa kọ́ àwọn Yorùbá bọ̀ wọ́n sọ pé bára lé ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa bá a bá lè wí fún oorun ẹrẹ́rẹ́ oníjà sùn lóru o. Dẹ́yìndé sórí gbogbo àṣàmọ̀ tó ń pa yìí kò sí ètò yé mi ń bẹ̀ rárá nà ń bẹ fún mi kó jẹ́ mọ́bi tó ń lọ gangan. n ò lè jókòó ara mi ò balẹ̀ torí ti àwọn obìnrin tẹ́lẹ̀ fẹ́ lọ rèé yọjú sí àmọ́ tẹ́ ẹ bá bọ̀ ká mọ́ sì wá lọ rèé finá sórí òrùlé sùn mo ní n ò lè fi ọkàn balẹ̀ kíyà lóde ọ̀sẹ̀ wá ṣàlàyé fún mi o n ò lọ rèé báyà lóde ńlé ni. n gbógun bí yìí ni àgbógun bí yìí kọ́ ni nínú ìlú ayédèrè wa yìí ìwọ fọkàn ara rẹ balẹ̀ lóòótọ́ àti lódodo ń jó èmi rẹ̀ kọ́ sọ̀rọ̀ yìí ó pé kọ̀ tẹ́hùn lọ́rùn torí pábúrò tiẹ̀ náà ń díje àmọ́ ńgbà tèmi wá jẹ́ kó yé ìdí tó fi gbọ́dọ̀ jẹ́ pé ìwọ ni ká lò pẹ̀lú ìdùnnú ló fi tẹ́wọ́ gbà pé bẹ́ẹ̀ náà lórí. wá bá mi ṣe alákòóso àkọ́kọ́ bá ń ṣe tèmi alákòóso àgbà ọba tó dá mi ọba tó mọ̀ mí bá ń sọ̀rọ̀ mi ọ̀rọ̀ ayé mi kó yanjú síbi ayọ̀. Olúdá ló mọbi tó ń gbé mi rè o Ọlọ́run mi àtọ́bàjáyé ló mọbi tó ń gbé mi rè o Ọlọ́run mi àtọ́farati bí òkè ìbàrẹ̀ Ọlọ́run àkọ́kọ́ o Olúdá ayé Ọlọ́run àgbàlagbà oyè alákòóso àkọ́kọ́ alákòóso àtìgbàdégbà alákòóso kọrin kése ìbàrẹ̀ ni mo ṣe. wá bá mi ṣe alákòóso àkọ́kọ́ bá ń ṣe tèmi alákòóso àgbà ọba tó dá mi